gbogbo ọmọ Àwórì lílé lóko ẹyí ẹgbà mi fídíò yẹn jọ mo fọlọ́run bá bẹ gbogbo yín pátá ẹ bá mi ṣíà fídíò yìí ẹ bá mi ṣíà fídíò yìí mo fẹ́ kí ọkùnrin àti obìnrin mo fẹ́ kọ́ rí fídíò nítorí ní tó ṣẹlẹ̀ sí mi nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní on the 25th of June ní Tuesday tó kọjá yìí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí orí mi rèé mi ò ní experience ìwé ẹ̀rí láyé mi mo wà lórí stage gẹ́gẹ́ bí master of ceremony mo ń ṣe program lọ lọ́wọ́ ni mo dédé rí ọ̀gbẹ́ni kan tó wá bá mi lórí stage tó ní wọ́n ń pè mí mo ní ta ló ń pè mí wọ́n ní Koko Zaria Koko Zaria mo bá gbé máìkì sílẹ̀ fún kan náà àwọn tàbí ọ̀ṣẹ́ MC mo bá gbàgbọ́ Koko Zaria lọ bí mo ṣe déwájú Koko Zaria mo débẹ̀ káàkiri ìgbà tí Koko Zaria máa sọ̀rọ̀ Koko Zaria sọ kéfù ṣé mi ò ráwọn bí yìí ni ó dá ẹ má bínú tí bá dé orí stage ń sìn máa ṣe correction. mo wá ń gbọ́ ẹnìkan tó ń sọ pé ṣé Láwórì mi wọ́n ní Láwórì mi ìgbàgbọ́ tèmi ni pé ẹni yẹn ò mọ̀ mí ó ṣẹ̀ṣẹ̀ rí mi for the first time bí ṣe ń bá Koko Zaria sọ̀rọ̀ tí máa tọ́nù báyìí bàbá ẹ̀ náà mú gòmàtẹ́ tó wà wájú àwọn Koko Zaria ni ìgò màtẹ́ ó bò mọ́ mi lórí mi gbáà. I was wet with my blood and I lost consciousness. In fact, ibikíbi tí gbogbo ẹ máa lọ tẹ́ máa fọwọ́ ara yín gbé mọ́tò yín débẹ̀ tó wáyé pọ̀ máa gbé yín délé ni Ọlọ́run jẹ́ kẹ́ lọ́bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣàánú mi. Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Koko Zaria ló rán ni wá pè mí o. Inú àgbàrá ẹ̀jẹ̀ ni mo bá dé hospital. Mi ì mọ̀ bí ṣe dé hospital rárá. Ìgbà tí mo dé hospital, nǹkan tí mo máa rí ni pé wọ́n rán orí mi brain wa bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀ mi ì lè sọ̀rọ̀ mo kàn ń wò sùn báyìí ni láti gbà yẹn mi ì lè sùn orí mi máa wú a máa fà mí mi kì í lè sùn mọ́jú ibi MC ni mo ti ń rí jẹ tí mo ti ń rí mu tí mo fi ń fìdí àwọn family mi nígbà kan wá bẹ̀rẹ̀ sí ní ṣe wọlé mi nílé jáde mú ẹ̀rù a máa bà mí ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ó gba Àwórì lápapọ̀ ẹ má sùn ẹyí ẹ gbà mí o ẹ má jẹ́ kó gbẹ̀mí mi lílù mi o mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o ẹ gbà mí lọ́wọ́ Koko Zaria mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o ẹ gbà mí lọ́wọ́ Koko Zaria o ẹ gbà mí o ẹ wà tarí mi o èyí tó ṣẹlẹ̀ mi ò tó èyí tí kú dé o mo ná mọ mo níyàwó tó ẹgbẹ́ mi lọ́lọ́run ní kí n fi máa rí bùkátà wọn gbọ́ ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́ ẹ gbà mí mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yí ẹ gbà mí.